pé nígbà tèmi náà wà ní Ṣàngó Òde àmọ̀jáyé o torí pé kí ni arúgbó soge rí èkìsà ló gbà rí bàtà tó gbó ti lo sáà rí kí bàtà tuntun rọra sí ẹ̀yin ọ̀dọ́ mọ̀jẹ̀sí ẹ̀ gbọ́dọ̀ tẹ́lẹ̀ gìrìgìrì ẹ mọ́ hùwà ìbàjẹ́ o ẹ̀yin ṣe rí àkísà tẹ́ ń fẹsẹ̀ ra nù lé ìgbà kan ló jẹ́ olórí aṣọ nínú wọdúróòbù yín ṣe mọ̀ gbogbo nǹkan làkókò àtìgbà wà fún ọjọ́ òsì tán lọ bí òréré bàbá ọjọ́ ìgbà ọ̀tán lọ bí òréré bàbá ọjọ́ ọjọ́ rebi àná òrùn rebi àtiwọ̀ ìgbà ọ̀tán lọ bí òréré gbogbo nǹkan ní yí ayé sì ń yí kò tó dẹni kankan ẹ mọ́ gbàgbé tí mo wí o arúgbó soge rí o èkìsà ló gbà rí bàtà tó gbó ti lo sáà rí bàtà tuntun rọra sí i.